ọ̀rọ̀ àwọn Fúlàní yìí ó tó gẹ́ o. Báwo gan ni àwọn Fúlàní yìí ṣe ń gbayé mọ́ àwọn tó mọ̀wé tó nímọ̀ tó lajú tó tún pọ̀ jù wọ́n lọ lọ́wọ́ gan-an? Báwo gan ni àwọn àjèjì fútàjà lọ ti ilẹ̀ Guinea ṣe ń gba ilẹ̀ mọ́ àwọn onílé lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Báyìí ni àwọn ọgbọ́n tí wọ́n ń lò. Báyìí ni wọ́n wà ní ìṣọ̀kan fún èròǹgbà kan láti gba ilẹ̀ fún àwọn èèyàn wọn. Wọ́n dẹ̀ fẹ́ jẹ́ kí ìmọ̀ wọn náà kó wá sí ìmúṣẹ. Wọ́n wá tọ̀ báyìí. Ọmọ onílẹ̀ wọ́n lọ bá a ṣọ̀rẹ́. Èèyàn ẹni tí wọ́n fẹ́ sá lọ́gbẹ́. Wọ́n rí pé ọmọ náà ẹni náà ó ní ìfẹ́ àwọn. Wọ́n ṣe tí ó fi fọkàn tán wọn. Lẹ́yìn ìgbà náà wọ́n wá gan lọ́bẹ̀. Wọ́n tọ̀bẹ̀ ẹ̀yìn jẹ́ níṣu. Wọ́n ti gbẹ́gbọ́n dídàrin àwọn èèyàn rú. Wọ́n lè bàárọ̀ náà lọ. Ọgbọ́n wọn pọ̀ oríṣiríṣi ó lékè ń kà. Kún ó tíyàn kún ó yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ yàn. Àwọn ó dá wàhálà lẹ̀. Kún ó lè bà borí. Wọ́n dá wàhálà lẹ̀ fún lè bà ní àwọn kó lè bá gbọ́ oríṣiríṣi nípa ìlú tó bá fẹ́ borí. Wọ́n tún gbọ́ngbọ́n fífipá báni lò láti ṣí àwọn èèyàn níyè kúrò ní ọ̀rọ̀ wọn kó lè bá gbógun ti ìlú tó bá fẹ́ gbógun ti. Ọ̀gá wa, báwo wà ní àwọn ọmọ Yorùbá ṣe lè kápá àwọn Fúlàní yìí gan-an? Ọmọ Yorùbá gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wọn. Ọmọ Yorùbá gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan, kún ó gbìmọ̀ papọ̀, kún ó ronú papọ̀, kún ó rí pé àwọn di ilẹ̀ bàbá àwọn mú pẹ̀lú ohun gbogbo. Gbogbo ọmọ Odùduwà gbọ́dọ̀ gbárùkù ti àwọn tó ń lépa ìdàgbàsókè Odùduwà. Kún ó sì máa fọkàn tán adarí kankan, kún mọ́ gbọ́kànlé ẹnì kankan tó bá ti di ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà. Tí ẹ bá ṣe pé ẹni náà bá fi ìmùlẹ̀ lélẹ̀, gbogbo ọmọ Odùduwà gbọ́dọ̀ dẹ́kun à ń fi ọ̀rọ̀ tó bá ní kìnìún tó ní ṣe kókó sí orí ẹ̀rọ ayélujára. Gbogbo ọmọ Odùduwà gbọ́dọ̀ ṣetán láti fọ ilé wọn mọ́ kún ó yọ ipò kúrò nínú àlìkìyámọ̀. Ilẹ̀ Yorùbá nílò jagunjagun abẹ́nú tó ti lè tọ́ka sí ogun Fúlàní, tó ti lè mọ èròǹgbà ibi Fúlàní fún ilẹ̀ Yorùbá. Gbogbo ọ̀dọ́ Yorùbá wọ́n gbọ́dọ̀ kóra wọn jọ kún ó ní jagunjagun tí ó ṣiṣẹ́ tọkàntọkàn láìsàárẹ̀ láti lè gbógun ti àwọn ilẹ̀ Fúlàní lórí ilẹ̀ wa. Ọmọ Odùduwà gbọ́dọ̀ gbọ́kànlé OPC nìkan tàbí àṣẹlùdọ́rọ̀ tàbí Àmọ̀tẹ́kùn nìkan. Fún kálukú náà kó mọ sórí ara rẹ̀. Kákan mọ́ wò pé èyí ò kàn mí. Ètò ààbò iṣẹ́ òǹkálukú ni, òǹkálukú di àyíká rẹ̀ mú káwọn ọmọ Yorùbá kó kóra wọn jọ pọ̀ fún nǹkan òjijì. Ọmọ Odùduwà gbọ́dọ̀ di ìṣẹ̀ṣe mú gidi gan ni, kó di ìṣẹ̀ṣe mú gidi gan. Ọmọ Odùduwà gbọ́dọ̀ dẹ́kun à ń ta ilẹ̀, à ń ta ilé fún Fúlàní, fún àjèjì. Ọmọ Odùduwà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ ohun ìjà ogun. Wọ́n dẹ̀ gbáradì fún ìjà òjijì. Ogun àwítẹ́lẹ̀ kì í parọ́. Àwọn Fúlàní wọ́n ń gbáradì gidi gan ni. Wọ́n dẹ̀ fìmọ̀ ṣọ̀kan. Wọ́n dẹ̀ lè ba nǹkan jẹ́. Ọmọ Yorùbá gbọ́dọ̀ gbáradì gidigidi gan. A sì ń bẹ àwọn ọba wa, àwọn baálẹ̀, àwọn onílẹ̀, wọ́n yé talẹ̀ fún àjèjì mọ́. Ẹ lè yá wọn lẹ̀ pẹ̀lú ètò gidi, pẹ̀lú agbẹjọ́rò. Ẹ lè yá wọn lẹ̀,
ẹ máa yá wọn lẹ̀ ní pẹ̀lú ètò gidi pẹ̀lú agbẹjọ́rò. Ẹ yé talẹ̀ fàjèjì mọ́, ẹ jọ̀ọ́.